mi ni Sani Dauda Amugbekun ise meji ni mo nse mo je kan ninu awon elere ori itage ile Nigeria eleke ijoje ise owo eni ka to agbo ka se ka gbo bi to ba je mo nkan o so ta fowo se ni mi fowo mo ni o fifi gigbe ni o fifi oda se ni o tun je se owo ti mo tun ti mo nse mo bere ise ose ori itage ninu odun 1976 ni igbati mo wa ni SCA General Goods ni Kano awon osere ma nwa lati isale mi bayi gbogbo time ti mo wa ni Kano yen ni 1975 mo ti wa pelu awon kan ni Kano ta jo nsise yi ta ba ti wa ri awon alejo wa tan ba ti wa lati isale awa la ma gba won towo tese a jo kaakiri a gbe agbelu kaakiri a polowo pe inu olu bayi o e wa wo awon elere wa o a da ko en to ba wa sere nigbati mo wa ri pe kini nbenu eje mi bi mo se fi ise ijoba le niyan ti mo fi tele oga wa oloye lere paima nigba na ti won gbe ogori elemoso wa si Kano mo wa fi tele won awa jo travel ajo rin ajo gbogbo le awusa ngba na ti en kin to pada wa si ile ipe nija wa to po tori pe nigbati mo de inu le lati le awusa ni lati Kano mo ka so fun baba mi mo ni in to sele ni sin pe mo ni leaf mo wa lori ewe ose meji ti mo wa wi won wa sa kesi pe ose meji ti di bi osu meji sugbon kesi won ni pe baba wa lere pa mo won a mo wa sadugo wa lodo ologbe yin ka eso ngba na ti ba ti wa wa emi o ti lo pade won ibi tara ti fun won ni pe omo yi o dabe ni pe ko fe lo si ibi ise to wa nile awusa mo eri lo fe ma se baba mi ba fi darin bo ngba na pe iran baba mi wo ni sagbe abi ran baba wa kan sagbe ni to bi ba je pe ere ori itage mo fe ma se mo ba ni to wu mi niyan I won pe ni ja kokko nu a tun ni awon pe ni ja mi nitori pe ngba ta bere ise yi ke se pe owo kan jabu alo wa nbe sugbon fe pe a ni fe si ise yi lati se ko si bi ta de ngba mi o le mo se onje a se tinu to kan tara ibomi ga le wa nbe ni mi ta ba lo to nigba yen a le lo su kan a le lo su meji ngba ba pada wa le won ba tan ba fun wa o ma nje te lorun sugbon a ri pe n to wu wa le mi ta fe se ni mo ti ba won ko pa ni ninu ere orisirisi bi to je pe die na mo le ranti nbe inu awon ere to ti jade bi lagidigba ilu birin emi mo se gbogbo oju agbo be ni tito emi mo se which is set designing emi mo set ise lagidigba awon ise to po bi ise baba wa kolon forun ke won baba wa Adebayo Faliti gbogbo ise ti baba Faliti se ni Avan mo ma kopa nbe o de man emi na mo tun ma ba won to agbo ke bi set designer ai baba wa lere pa imona awon ise won emi na mo ma kopa nbe mo de ma ba won to agbo yato si awon baba wa ninu Oluwa ti won tun je osere ori itage nisin oga belu mo ti ba won sise ri mo de tun ti ba won to itage ri nigba yen the same thing baba wa Olofana mo ti ba won sise ri omo won na mo tun je ijo tinu mi dun gan kolon ba mi forun ke baba mi ngba ti won ti bu mi ipe iran wa wo ni se agbe won wa gbe ise kan jade ni TSOS ngba na ise ti won gbe jade yen oruko ti won pe mi ngba na ni Amugbekun inu ise yen won pe mi ni Amugbekun inu ise yen baba mi wa wa lodo en to je eyan won ni bodegbo awon baba wa ti mo fi towo towo da ko won baba wa agbo meji won wa n sere yen baba agbo meji wa gbo pe won pe Amugbekun won wa pe baba mi pe Amugbekun won ma n pe yi nigba won o wo en ti won pe Amugbekun won wa ri pe mi ni inu baba wa dun baba wa agbo meji bodegbo won ni a omo ti gbe oko agbo le wa ati oko oko wa o ti gbe jade iyen pe a le ri omo ti o je ki won mo pe agbo le kan je Amugbekun ni gboro ilu Ibadan awon dupe lodo Olorun nigba baba mi wa denu le won ni awon dupe o won ni baale wa ni bodegbo baba wa agbo meji kọlọrun ọba ni lọrẹ mi wọn wọn ni wọn pe àwọn pé àwọn rí mi ní orí móhùnmáwòrán inú àwọn sì dùn ìjọ náà nínú mi dùn pé mo gbé ògo agboolé wa oko àti ilé mo gbéga nípa orúkọ tí mò ń jẹ Amugbekun Amugbekun yìí.
ni odun na lohun a travel a man seri kan fun won ni ede pelu oga wa olofa na ngba na ododun la man seri yen fun gbogbo omo ede ngba ta ma de ilu ede ati load ati debe ati de ibi ta ti sere la ba gbo pe won ti gbajoba lowo en to tun je president wa yi nigba na ni nigba yen ayin Buhari won ni won gbajoba mo ah Buhari lowo awa si ni ati ni pe ta ba ti dibe yen owo wa a di owo wale inu wo dun wale sugbon ki mo tan yin ba se lo la se bo ebi si pa wa awon olopa awon soja ba mi na awon soja won da wa loju ona ile su aya awon ara le tin ja aya tawa na mbo o nja pe bawo la se fe dele sugbon pelu ibanu je gbojo adele wa layo atalafia sugbon ko dabi nitori ari nkan kan mu bo njo na si ni olodun lo yo wa ta fi dinu le njo na okan wa baje gogo se to lo tinu re dunbo wale nitori pe asiko yen won gba ijoba ta ti bi pe ta ba ti don yen ko si problem fun wa a mo bo pelu aya la ah eh won ni ben baba ro eni bala ole ya opopopo na lo ma so wi pe ah eya wa baba yi ati pe lenu se yi se won lo wa mo ni ke won lo wa won lo wa ehin atun wa nbe awon ololufe wa ti won ti mo wa lataye igba ti alalumole o ti da laluyo ni isin ta si mo ri wa won ma so wi pe ko mo pe awa wa nfe ko mo ba wa ta awon eyan wa ti won tun je odo ni isin to lohun tun ti gbe karamo fun nipa ere isin ni mo ti won jade dada ko mo ran ti agbalagba lati ma fi si ise won yi nitori pe ori ta fi sewe o si do digbi o wa nbe o 07 o 8340 13 31 le kan si 07 o 8340 13 31 mo ki gbogbo eyin te nwo wa oju te fi nwo wo ni fo o eti te fi n gbowo ni di e ma ri na e ma ri lo ibi e tin ri towo se agba na ni wo be mo ki yin pe eku gbadun wa wow.